Èkó rẹ̀ ti ń jẹ́ rí. Ìbílẹ̀ ọ̀jọ̀gbọ́n ni mò ń jẹ́. Ìbílẹ̀ ọ̀jọ̀gbọ́n. Bẹ́ẹ̀ ni bàbá. Ẹ̀yin ọmọ Yorùbá òde ìwé. Ẹ ti ń ta iṣẹ́ àwọn bàbá yín nù. Lọ́nà wo? Ẹ ti ń gbàgbé àṣà àwọn bàbá yín. Gbogbo àwọn tọ́rẹwà ní èdè Yorùbá. Ilẹ̀ yín ọmọ yìí ti fi kalẹ̀ tẹ́ ẹ pé ọ̀dà mọ́. Ìbílẹ̀. Mò ń jẹ́ bàbá. Ọ̀jọ̀gbọ́n. Mò ń jẹ́ bàbá. Tí mo bá sọ̀rọ̀ fún ọ tí ò ní pẹ́nu mi rùn. Láíláí. Mo fẹ́ gbà ọ́ níyànjú. Lọ́ọ̀rẹ́ ṣiṣẹ́ lórí oríkì àwọn Yorùbá. Oríkì orílẹ̀ wọn. Oríkì Yorùbá dùn. Yorùbá dùn lédè o, ìṣe wa ni. Yorùbá dùn lédè o, àṣà wa ni. Yorùbá dùn lédè o, ìṣe wa ni. Yorùbá dùn lédè o, àṣà wa ni. Yorùbá dùn lédè o, ìṣe wa ni. Yorùbá dùn lédè o, àṣà wa ni. Yorùbá dùn lédè o, ìṣe wa ni. Yorùbá dùn lédè o, àṣà wa ni. Yorùbá o, Yorùbá dùn o. Bédè Yorùbá ti dùn lédè. Ọmọ ìyá àbọ̀ sùn. tó àní rí jù báyìí lọ lórí ètò fún tòní, àmọ́ ẹ má gbàgbé gbogbo ohun tá a ti jọ sọ ọ́ wípé oríkì ń tó ṣe pàtàkì púpọ̀ ní nílẹ̀ Yorùbá tí a sì gbọ́dọ̀ pọ́nlé dáadáa ká mú un padà wá sí ìrántí nítorí ọ̀pọ̀lọpọ̀ ìdílé ló ti gbàgbé oríkì wọn o, ọ̀pọ̀ ni ò tiẹ̀ rántí mọ́. Fún bí àpẹẹrẹ, mo sọ fún yín wípé ìlú Adó-Odò ni a bí mi sí, ibẹ̀ sì ni bàbá mi àti gbogbo àwọn tí mo mọ̀ pé ẹbí bàbá mi pátápátá ni wọ́n wà. Àmọ́ oríkì wa ọmọ abẹ́rẹ́ mẹ́ta àṣàgá, ọmọ ahéré owó ní gbàgede ilẹ̀kùn ìṣàgá òṣèlú gbàgbà ni ló jẹ́ kí n mọ̀ pé ìṣàgá orílẹ̀ gangan ńlá ti ṣẹ̀ wá. Ọ̀pọ̀lọpọ̀ ló ti sọ lẹ́nu báyìí o nítorí àìmọ̀ oríkì wọn. Àwọn Yorùbá sì pé ọmọ tó bá sọ lẹ́nu irú wọn a máa ṣàpò ìyàkọ́. Olódùmarè ó bá wa ṣe. Ó dá mi lójú pé ní kò pẹ́ yìí ọba Èdùmàrè yóò gbé èèyàn kan dìde tí ó jẹ́ ẹni tí ó máa ráwọn èèyàn létí oríkì wọn, tí oríkì ó sì padà di ohun tí gbogbo ayé ò mọ̀ kọ́lé nílẹ̀ Yorùbá. Títí dọjọ́ mẹ́jọ táwọn pàdé lórí ètò. Ire owó àtọmọ kó máa rọ̀ sẹ́dẹ̀dẹ̀ gbogbo wa. Àmín Èdùmàrè. Ilé ọ̀jọ̀gbọ́n lórúkọ mi o, Àlàbí Adé ọmọ òṣè pààrọ̀. Ìdá méjì ìlú Kòròdú tó pèlè yan ọ̀kan ṣoṣo. Yorùbá dùn lédè o, ìṣe wa ni. Yorùbá dùn lédè o, àṣà wa ni. Yorùbá dùn lédè o, ìṣe wa ni. Yorùbá dùn lédè o, àṣà wa ni. Yorùbá dùn lédè
àbúrò ọmọ kápọ̀ owó rẹ̀ mọ ìwé ọ̀ní ẹrù jẹjẹ. Arèlé ọmọ onífẹ̀ẹ́, arèlé ọmọ onífẹ̀ẹ́, àbúrò ọmọ kápọ̀ owó rẹ̀ mọ ìwé ọ̀ní ẹrù jẹjẹ. ẹ ǹlẹ́ o. káì wọ́n ẹ̀ wọ ní nífẹ̀ẹ́. káì wọ́n ẹ̀ wọ ní nífẹ̀ẹ́. Ọmọ kápọ̀ owó rẹ̀ mọ ìwé ọ̀ní ẹrù jẹjẹ. Ṣé pé mo ti dẹ́fẹ̀ òye lágbo? Ibi ojúmọ́ ti gbé mọ́ wálé ayé o. Ẹ̀yin ló nífẹ̀ẹ́ àbúrẹ́ ọmọ àdádé owó rẹ̀ mọ́. Ọmọ akápá owó rẹ̀ mọ́ ìpè ọ̀ní ẹrù jẹjẹ. Òtítọ́ ni pé a kì í dúró ká kí wọ́n nífẹ̀ẹ́ ọ̀ní. A kì í bẹ̀rẹ̀ ká kí wọ́n nífẹ̀ẹ́ òye. Kóká kó bẹ̀rẹ̀ lákì wọ́n nífẹ̀ẹ́ òtólú. Bí a kò bá kí wọ́n nífẹ̀ẹ́ ọ̀ní. Bí a kò bá kí wọ́n nífẹ̀ẹ́ òye làgbo. Àbàbà búburú ológun ni wọ́n folúwa rẹ̀ ẹ̀bọ. Ojú bíntí ni wọ́n fi wo ni. Yéé pa òrìṣà. Yéé pa òrìṣà. Kí ni òun ṣe yìí lọ́kàn mi ká fárí apá kan dápá kan sí? Fìtílà Sókótó kan ń bẹ nífẹ̀ẹ́ ọ̀ní. Ibẹ̀ ni bàbá yín ti gbé kawọ́ ẹ̀yọ. Iná dínkù níbẹ̀ tọ̀sán tòru. Tó bá kẹjọ nú, akẹjọ òde. Akulẹ̀kùn kan birimu. Èèyàn tó pa abúlé jẹ òní rọ́nu o. Ọmọ onífẹ̀ẹ́ àbúrẹ́ o. Èèyàn tó pe bàbá yín lájẹ́ òní rọ́nu. Torí ìgbà orí ilẹ̀ fi momi. Ẹ̀jẹ̀ ènìyàn ni wọ́n fi ṣẹ̀bẹ̀ láàrin. Egungun ènìyàn ni wọ́n fi tẹ̀ pa òṣè. Egungun ènìyàn ni wọ́n fi tẹ̀ pa òṣè rere o. Ẹ̀yin lọmọ nílùú kan bàbá ti bá. Ọmọ nílùú kan bàbá ti bá. Akétépe tí erin ni wọ́n fi ṣàṣàn rẹ̀ fò. Onípele ò gbọ́dọ̀ jó àkàbàjà. Wọn ò gbọ́dọ̀ yẹsẹ̀. Ọ̀gọ̀rọ̀ mọ́lá nínú jẹ́ ní òjòlù náà. Ìyá ọmọ olódò kan tẹ́rẹ́rẹ́ o. Ìfẹ́ òye làgbo. Ọmọ olódò kan tàràrà. Odò náà sàn wéréke. Ó dẹ́kun ní adé láwẹ̀ odò òkun. Ó dẹ́kun ní ọ̀sìnlẹ̀. Ó dá bàtà. Onípele ò gbọ́dọ̀ bunú. Àkàbàjà. Wọn ò gbọ́dọ̀ bu sọ́sẹ̀. Kìkì náà ní sọ̀bọ̀rọ̀ ní ọmọ mi odò náà. Ó fẹ́ wo sọ̀bọ̀rọ̀ mi wù mí. Ẹ jẹ́ kí ibi dandan máa bá lábẹ́ wá. Iye onífẹ̀ẹ́ àbúrò mọ̀ bí o. Ọmọ onífẹ̀ẹ́ àbúrẹ́ ni mi ọmọ kápọ̀ owó rẹ̀ mọ bó tẹ́ni ọmọ onífẹ̀ẹ́ òní àdídúró. Ká kí wọ́n nífẹ̀ẹ́ òní àgbọ́dọ̀ bẹ̀rẹ̀. Ká kí wọ́n nífẹ̀ẹ́ òye làgbo. Bá kí wọ́n nífẹ̀ẹ́ òní ojú bíntí ni wọ́n fi wò ní àbó tẹ́ni ọmọ òye fẹ́. Ó pé olórí ayé làwa jẹ́. Olórí ayé làwa jẹ́ nífẹ̀ẹ́ òní ojúra bẹ́ẹ̀ sá. Ó kẹsàn-án ló ti múlẹ̀ olúfẹ́ yín wù mí bí ní pé kí ni orí tí kì í jẹjà, orí tí kì í jẹku, orí tí kì í jókòó wá bomi ọbẹ̀ lóore. Kí ni àwọn ọmọ yìí nífẹ̀ẹ́ bàbá mi obì ìfi obì ìpẹ́ kí ọwọ́ ṣẹ́gi kúlẹ̀ rùmúrùmú ẹ̀ pa ọ̀sà. Kí ni àwọn ọmọ yìí nífẹ̀ẹ́ bàbá mi ká fọ́dí ẹgbẹ́ kan ká dá apá kan sí. Òun là pa làdùn èèyàn. Kí ni àwọn ọmọ yìí nífẹ̀ẹ́ bàbá mi nílé ojúra bẹ́ẹ̀ sá. Kárèké ọmọ onífẹ̀ẹ́, kárèké ọmọ onífẹ̀ẹ́ àbúrẹ́ ọmọ akábọ̀ owó rẹ̀ mọ ìpè ọ̀ní ẹrù jẹjẹ. Ọ̀nìyàn ní dúró kí hàn nífẹ̀ẹ́ ọ̀ní, ọ̀nìyàn ní bẹ̀rẹ̀ kí hàn nífẹ̀ẹ́ òye lágbo. Yá lọ́mọ olódò kan tẹ́rẹ́rẹ́ o, yá lọ́mọ olódò kan tàyàrà. Àṣàkẹ́ bẹ́bẹ́ mi lọ́mọ olódò kó sàn wéréke kó dẹ́yìn kúlẹ̀ ọ̀sílẹ̀ kó dà bàtà kó dẹ́yìn kúlẹ̀ adéláwẹ̀ ló bá dòkú. Mo ti délé ọmọ onífẹ̀ẹ́. Mo ti délé ọmọ onífẹ̀ẹ́. Àìdúró ká kí wọ́n nífẹ̀ẹ́ ọ̀ní. Àìbẹ̀rẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ ọ̀rú jẹjẹ. Mo ti délé ọmọ onífẹ̀ẹ́. Mo ti délé ọmọ onífẹ̀ẹ́. Àìdúró ká kí wọ́n nífẹ̀ẹ́ ọ̀ní. Àìbẹ̀rẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ ẹ̀rù jẹjẹ.
ṣe bí Ọ̀yọ́ làwọn Ọ̀yọ́ ò jẹ́ ṣe bí ìbá rẹ nìkan ọ̀kan ìrọ̀wọ́lá olùwọ́mà àti níta méjì bàbá ẹ̀. ó gbọ́dù látọ̀yọ́ a ti ṣe bí Ọ̀yọ́ láàyè dájúdájú mo gbọ́dọ̀ dọ́yọ̀ lọ́wọ́ kẹ̀kẹ́ mi ìbàjẹ́ nílẹ̀ bá mọ́ Oríkì ilẹ̀ wa náà ọmọ tó lílẹ̀ náà níṣẹ́. ọmọ aláàfin ọba tí fọ bá jẹ. káre láyé. àpagbé o. bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni. ikú bá pààyàn àpagbé o. bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni. bárùn bá ṣe ni àṣegbé. owó rẹ̀ dọ̀kẹ́ mẹ́wàá. ọmọ àbájá owó pọ̀. bẹ́ẹ̀ ni. ẹni rẹ ní kọ́. láàgì olúwa mi ẹ̀ lọ. láàgì o. ẹ dákun ẹgbẹ́ mi lẹ̀ olúwa mi ẹ̀ lọ. ọmọkùnrin. olúwa mi o. dàbí pé ojú ìfẹ́ jọ ojú mímọ́ aláàbò ni wọ́n ṣé aráàlú yìí ni ọ́ ni. yóò dà fún olúwa mi ààrẹ ni mí ń lu yìí mo wá sọ̀rọ̀ ajé nílùú Ọ̀yọ́ ni. ìgbọ́ Yorùbá. mo wá sọ̀rọ̀ ajé nílùú Ọ̀yọ́ ni. ó ti rìn ó ti lówó Ọ̀yọ́ lèmi Ọ̀yọ́ mọ̀ kan èmi lọ́mọ Aláàfin Òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ Àtìbà. olúwa mi ẹ̀rọ olúwa kábíyèsí o. èmi ọmọ ikú tí kò gbọdọ̀ pa ọmọ àrùn táwọn ò gbọdọ̀ ṣe bàbá wọn. olúwa mi o olúwa mi o. fún ipe o tiẹ̀ wá sọ pé owó asọ̀rọ̀ ajé ńlẹ̀ bàbá mi o ó ti rìn ó ti kọrin lónìí. bẹ́ẹ̀ ni olúwa mi o. tí ó ti mọ kájé wọlé tí ó ti mọ ó ti wọ̀lú ajé. ó wàá gbé aṣọ tó gbé dání tó ń ta yìí ó gbé tẹ̀lé mi àjọ ọmọ márèdè lọ́nù ìlú nísìn kó ẹ̀yin ẹ tiẹ̀ mọ́ gbèmí mọ́ ẹ jẹ́ kí gbogbo owó jọ mọ́ dà sẹ́sẹ̀ ká mọ́ fi ẹ̀jẹ̀ rẹ̀ lọ. Aláàfin Òjò pàṣẹ kẹrẹ ọmọ Àtìbà. ilé àtàn ilé adé mi àtàn Aláàfin Ọ̀yọ́. àwọn ọmọ àgbàgbé ikú bá pààyàn àgbàgbé bárùn bá ṣe ní àṣegbé fòfò bá ṣe ní àṣegbé àwọn lọ́mọ àbájá wọ́pọ̀ ẹni rẹ̀ ní kọ́. alábàjá ìyàrá ilé Ọ̀yọ́ dùn joyin dùndún l'Aláàfin Ọ̀yọ́ kúkú ń jó. ilé ikú bàbá yèyé aláṣẹ ọgọgọ lòòṣà ẹdùnà kìíní jẹkú níwájú ọba Adéyẹmí èmi níjàrún níwájú ọba Lámìdí. àwọn ọlọ́mọ kú o ọmọ àrùn ọmọ òfò ọmọ àdánù ikú tí pọ̀mọ tí bàbá dúpẹ́ àrùn tí sọmọ tí a ò gbọ́dọ̀ gbin ni ọmọ kú tí kú ò gbọ́dọ̀ pa àrùn tárùn ò gbọ́dọ̀ ṣe bàbá wọn ọmọ àkọ́bálẹ̀ ọmọ àdàbà òde ọmọ rọmọdọ́mọ tẹ láti bẹ̀rẹ̀ láti ọ̀pọ̀ ọmọ bàbá mojoyè Ọ̀yọ́ mi di méjì ọmọ tẹ̀lá. aláàbò ni ọ́. ààrẹ ni mí ń lẹ̀ yìí ń là yín kọjá ni. ààrẹ ni wọ́n náà. a kàn pàdé àrẹ. ó dàgbò burú ó kàn kọjá lọ ni. ó ti wá pàdé èèyàn ṣé ìwé òmò èmi ni ọmọ kútí kò ní lè pa ọmọ àrùn táwọn ò gbọdọ̀ ṣe bàbá wa ọmọ àdámọ́ ilé àdámọ́ òde èmi lọmọ Ọ̀yọ́ Aláàfin. olúwa mi. Ọ̀yọ́ ni wọ́n lò ó dòrò Ọ̀yọ́ gọ́rí ni wọ́n pa Aláàfin Ọ̀yọ́ ọmọ màtàmárà tí ra gbẹrú lóòjọ́ ọmọ rẹ̀ rú kẹ́mọ́ ilé ọmọ rẹ̀ rú bèrè nìyó ọmọ rẹ̀ yàn ọmọ lọmọ gbọ́ngbò kóso bàbá mojoyè Ọ̀yọ́ ẹ̀yìn di méjì ọmọ tẹ̀lá ọba lárí làkàpọ̀ lápò lákòókò àlọ́fà lákàpọ̀ tà lérí àpáta ọba lóní kólówó kówó kí wọ́n fà òkú tọwọ́ rẹ̀ lẹ̀ wò ṣebí lè bá a dìjà kó lè bá a dápọn kó lè bá a darí lé ọba kó
bọ́mọdé balẹ̀ rí oúnjẹ. Ọ̀yọ́ lórí Ìbàdàn kẹ́díyẹ wálé o. Ọ̀yọ́ ojí o. Ọ̀yọ́ òrà níṣẹ́ lẹ́díyẹ ń fò ọmọ ni. Wọ́n wá nítorí kíni. Wọ́n nítorí kẹ́bi má bàa payaba. Torí kẹ́bi má bàa pọmọba kẹ́bi má bàa pàlú o. Ẹlẹ́díyẹ ń wẹ́díyẹ olórí ńlọta òun o. Ó wá ń pè ìwọ lọ́gbọ́n adìyẹ. Kẹ́mi ìlọta adìyẹ káwá wẹ́ni tó máa rí jẹ. Ọ̀yọ́ náà gbìngbàdo ọ̀rọ̀ sọ́mọ lọ́mọ lẹ́kùnlé o. Àgbàdo gbótán o. Àgbàdo gbótán olóko gbọ́dọ̀ yá jẹ. Olóko bá yá jẹ ogun. Olóko bá yá jẹ ọ̀rọ̀. Àtúndìjà, àtúndàre, àtúndòyìn mọ̀mọ́ nílé ọba ọba aládé fi ń rí oúnjẹ ni. Babaláwo ló dín fáńjọ́ sí o. Ló pé bí tó bá yọ̀ ní ó yẹ ẹ̀yìn. Òun ló dọ̀ yọ òde òní o. Òjò pàṣẹ kẹrẹ mọ́dẹ wọn máa ti bà. Ọ̀yọ́ náà lálàáfin, Ọ̀yọ́ náà lálàáfin, Ìbàdàn ló lólùbàdàn o. Ọ̀yọ́ ló lálàáfin. Ìbàdàn ló lólùbàdàn o. Ọ̀yọ́ ló lálàáfin. Ọ̀yọ́ náà lálàáfin, Ọ̀yọ́ náà lálàáfin, Ìbàdàn ló lólùbàdàn o. Ọ̀yọ́ ló lálàáfin. Ìbàdàn ló lólùbàdàn o. Ọ̀yọ́ ló lálàáfin. àdúrà kò kọ́ ọmọ rẹ̀ ní o. ẹ̀ka kọ́ ọmọ wà ní Ọ̀yọ́. ẹ̀ka kọ́ ọmọ wà ní Ọ̀yọ́. ẹ̀ka kọ́ ọmọ wà ní Ọ̀yọ́.
pàjẹ́ fowó ìjàgbọ́ mẹ́rẹ́ níwá ọmọ olówó sẹ́máyò. ọmọ bá ní kò ṣe tó jẹ́ fún ọmọ èrè níwá ọmọ olówó àná tọmọ àfọwọ́ bí ẹni fọyán kan ni ọmọ aládìyẹ ògbógbó mọ̀gà tí fẹ̀yẹ yẹ bí àwọ̀ kìngbìnkìngbìn bóun jẹ̀bú àwọn ẹni ẹni wíníwíní bóun jẹ̀bú àwọn ẹni ẹni wíníwíní bó tún wù jẹ̀bú afẹ́ni rẹ̀ tó kù sọ́dún agẹmọ ni ọmọ alágẹmọ abidó wíníwíní ebi wà lọmọ onígbò mọ́tè ọmọ onígbò mọ́wọ́ mọ́wọ́ ọmọ onígbò àjèjì ó gbọ́dọ̀ wò àjèjì tó bá wọ́ gbòòrò tó wọ́ gbòòrò mọ̀ pé tó wọ́ gbòòrò yóò dẹni ẹbọra ni. lọ́nà ọmọ ìkúrò rẹ̀. ó lè rí wa àwọn olókùn ẹ̀ rà. ìnáwó yòókù kọ̀ọ̀kan. wọ́n fẹ́ kó wá ṣara mi níbẹ̀. kí ṣe kọ́ọ̀mù sùn bẹ́ẹ̀ yẹn. iná àyíkọjá ni owó rẹ̀ mi mo wá sùn ìyíṣọ́lẹ̀. ọ̀rọ̀ rẹ̀ mi ó lé lórí pé orí ẹ̀ wà ó lé. ìyíṣọ́lẹ̀. àwọn olókùn ẹ̀ rà. ìnáwó yòókù kọ̀ọ̀kan yìí lè jàjẹ́ fúnlọ́lẹ̀ ìyíṣọ́lẹ̀. kátìkátì ó ń sọ yẹn. ẹ gbé. ìyíṣọ́lẹ̀ ìyíṣọ́lẹ̀. ẹwà sọ ọmọ ẹlẹ́rẹ̀ ọmọ àmújá ilẹ̀ tọ́dà wùjalẹ̀ ọmọ báńtà ọmọ onígbòkan àjòjì ó gbọ́dọ̀ wọ̀ ọmọ ẹlẹ́kùnrin adésúre ọmọ òòṣà jẹ́ǹdà bí onílé bèwé o ọmọ onílé kan gògòrò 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 èyí tájò jí wò tí fìlà rẹ̀ yẹ sí bọ́ ẹ̀yin lẹ̀ náwó dọ́là ké owó tó dé kówó tó dowó ẹrú dowó ọmọ èbódé owó ń pọ̀ sí owó ọmọ nísúnlé màmá lọ́bẹ̀ ọbẹ̀ yọ kan ṣoṣo tí ń bẹ lé òun o ó ti dòbí bọ́ ọbẹ̀ orúkọ níṣe nílé bàbá yìí ìjẹ̀bú sófin èpè kàkà képe ọjà àjẹkù àsọ̀wọ̀n àdọ́ bíi kóró sí ọmọ láàánú kóróyè láàánú kókókó ẹnu agbẹnu lédi dúnyàmùdọ̀mù ọmọ abẹ ní láàánú owó yẹyẹ ọ̀gàrà gbọ́dọ̀ níjà nílé bàbá tó bí ọlọ́mọ ọmọ olúò ọmọ àjẹbù ọmọ olóde níjẹ̀bú òde òde àṣàyàn o gbogbo ọmọ bá ń ta o ọmọ abìdí pọ̀tẹ́ mọ́lẹ̀ kẹ́ńsọ́ kẹ́fọ́ nẹ́yìn líbẹ̀wé ẹ máa ṣí wá ò máa rí dédérùn mi sọ̀wéré máa ní mú jẹ̀kú níwá o ọmọ alágẹ̀mọ ogun wọ́yọ̀wọ́yọ̀. ẹ pẹ̀lẹ́. ilé ọ̀yọ́ kan lórúkọ mi o Àlàbí adé ọmọ òṣè pààrọ̀ ìdá méjì ìlú Kòròdú tó pèlè yan ọkàn ṣoṣo.